gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bó ń bí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, má sẹ́yìn bó ń bí. Kamari, mama sẹ́yìn bó. Má sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò Amásọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Kí lẹ wá nílò láti ṣe? Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà náà ló wà níbí. Ẹ ṣé sà. Bá mi yọ sà yẹn. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tí mo sọ. Èdè wa ni àyálò ni. Ní sà. Bẹ́ẹ̀ ni. Báwo ló ṣe jẹ́ àyálò? Ṣé Yorùbá ni tẹ́ fi ń yálò bẹ́ẹ̀? Ó láwọn èdè kan tó yá láti inú èdè Gẹ̀ẹ́sì. Bí sà yẹn. Rárá. Ṣé rí ìdí tí a kì í fi ń ṣe sà tó fi jẹ́ pé àmúlùmálà ni, àsáwọ̀ ni, àwa ìbádọ́rẹ̀ẹ́ ìbáṣepọ̀ dáa láàrin wa púpọ̀ kí àwọn àmúlùmálà èdè yìí tó dé. Ní ìgbà tẹ́lẹ̀, dípò tí mo máa fi sọ sà àbí mà, mo máa pè é mọ́ra. Ó dá ẹ̀gbọ́n mi, ó dá àbúrò mi, ó dá Lékan. Wà, mo ti gbọ́ bàbá mi. Ó máa ń jẹ́ àpèmọ́ra fún wa. Ó máa ń jẹ́ ká lè mọ̀ pé ìkan lẹni tí mò ń bá ṣe yìí. Gbogbo sàmà yẹn ẹja yọ dànù. Mo ti gbọ́. Ti gbọ́. Ìyẹn wá ló ní kí ọ sáré pa kinní rẹ. Kí náà pa rẹ? Kinní yẹn. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yẹn. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá là sí. Ẹ mọ̀ pé kò sí àìmọ̀ kan nínú òfin. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀. Mo máa ṣọ̀rọ̀ sọ ni. Ẹ máa ṣọ̀rọ̀ sọ báyìí. Bẹ́ẹ̀ ni. Kí n má sọ ìsọkúsọ. Ẹ má sọ ìsọkúsọ. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ́kàn tó ti sàbọ̀ lórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan nísìnyí ó ti di ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà lẹ wá ní báyìí. Ẹ má wòwò ẹ wò mí. Ṣé a lè máa kó lọ báyìí ká parí bàtẹ́ni mo ti ní iye báyìí? Ó dàbí pé wọ́n sọ fún yín pé ẹ̀ ń ṣiṣẹ́ oṣù. Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ń ṣiṣẹ́ oṣù tán ni wọ́n máa san ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan fún yín ní oṣù kan. Ṣé ẹ lè gbà ní ọjọ́ tẹ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́? Mo lè gbà. Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀? Màá gba nǹkan tí àwọn Yorùbá ń pè ní fáránbíṣẹ́, pé bóyá ìyàwó mi ṣe bímọ lọ tọ́jú ọmọ wọ́n á sì sanwó fún mi. Tẹ́ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́? Bẹ́ẹ̀ ni. Tẹ́ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́? Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin lè ṣe fún òṣìṣẹ́ yín? Màá ṣe, èèyàn dáadáa ni mí. Àwọn tí ò ṣe yẹn ò ṣe èèyàn dáadáa. Èèyàn dáadáa ni mí, màá ṣe. Ṣùgbọ́n níbí ẹ máa ṣiṣẹ́ kẹ́ tó gbowó tá a lè fẹ́ fún yín. Ó dáa, ẹ máa dá ìbéèrè 10. Ẹ dẹ̀ ní fi èdè míì kún èdè Yorùbá. Ẹ dẹ̀ máa gbé ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lọlé. Ẹ ṣé. Ó dáa, kí lorúkọ yín? Máyọ̀wá Adébọ́lá lorúkọ mi. Máyọ̀wá Adébọ́lá. Bẹ́ẹ̀ ni sà. Bá mi yọ sáyẹn. Ẹ̀kọ́ tí mo ní pọ̀ ni. Wọ́n kọ́ mi kí n máa bọ̀wọ̀ ni. Owó yìí ti kù ẹgbẹ̀rún lọ́nà igba-lé-ní-àádọ́ta náírà. Owó sì kì í síbẹ̀. Àbí? Ẹ máa gbójú mi ní kẹ́ máa wò ẹ máa wò lẹ̀. Owó yìí. Ó dáa, ẹ pẹ̀lẹ́. Ó dùn mí bó yìí ṣe lọlẹ̀ yìí. Ó ti tètè lọ jù. Iṣẹ́ ò lẹ ń ṣe? Iṣẹ́ ẹ̀rọ ni mò ń ṣe. Kọ̀ǹgádẹ̀rọ? Rárá, ẹ̀rọ àwọn ẹ̀rọ tó fi ń ṣe oògùn. Tó fi ń pọn oògùn? Tó fi ń ṣe àyẹ̀wò àwọn oògùn. Tí àwọn èèyàn máa ń lò. Bóyá oògùn yìí bóyá ó ṣe é lò fún èèyàn bẹ́ẹ̀ni àbí kò ṣe é lò fún.
bóyá èròjà tó fi sí tó, bóyá tó bá tọ́jú ẹ̀ fún bí ọdún 4 sí 5, bóyá sì ṣe é lò. Àwọn ẹ̀rọ tó fi ń ṣe gbogbo àwọn kìíní yẹn ni mò ń ṣe. ẹ̀ ń ṣe wọ́n. À ń tà wọ́n, à ń tún wọn ṣe, à ń ṣàyẹ̀wò lára wọn. Ó dáa, ó dáa, ó dáa. Ó tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ báyìí? Ó ti lé lọ́dún 10 o. Ẹ ti dògbóǹtarìgì inú ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni. Ẹ lè díjú tún ẹ̀rọ ṣe nìyẹn. Mo ń díjú tún ṣe. Mo ti díjú tún ṣe rí dáadáa. Máa ń sọ fún àwọn oníbàárà mi. Pé ẹ lè díjú tún ṣe. Ìkan dẹ̀ fojú di mí, mo dẹ̀ díjú tún kan ṣe. Mi ò parọ́. Ẹ parọ́ báwo ni mo ṣe fẹ́ mọ̀? Tó tọ́ mo sọ. Ó dáa. Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ibi lẹ́bẹ̀ta tí mọ́lẹ̀ jẹ. Ẹ jẹ́ kán mú béèrè. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé. Wọ́n kì í mú béèrè, ẹ má mú fún mi. Jẹ́ kán mú. Ẹ má dàgbà dé náà. Ẹ méjì lẹ mú lẹ́ẹ̀kan náà. Kí ló le tó bẹ́ẹ̀? Ìbéèrè kelòó? Bá mo ṣe fẹ́ mọ̀ béèrè tẹ́ mú. Ìbéèrè 200 ó lé ní. Ẹ jẹ́ o. 150. 275 nìyẹn. Bẹ́ẹ̀ ni sà. Láàmì yóò sá yẹn. Mo gbẹ̀kọ́ ni. Nǹkan tó ń fi hàn bí báyìí nìyẹn. Ẹ pẹ̀lẹ́. Mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe lẹ́kọ̀ọ́ yìí. Ẹ̀kọ́ ilé yín pé. Àbí? Ó pé ṣùgbọ́n ó ti fara pa. Ẹ ti ní 1,100 náírà báyìí. Owó sì kì í síbẹ̀. Ẹ pẹ̀lẹ́. Èló ni? Kí ni 275? Kí ni 280? Èèyàn sínú béèrè tẹ́. Kò yẹ kó ní béèrè mi. Ẹ dúró. Kí ló wà nù 275 yẹn? Ẹ jẹ́ wò. Ó yẹ ká. Parí òwe yìí. Gbé. Ó yá. Gbé tọ́. Ẹ fẹ́ gbé tọ́ mi. Gbé tọrọ kọ. Gbé. Ẹ jẹ́ wò. Ẹ sọ. Ẹ béèrè yín. Ṣé gbé lẹ́ka tiyẹn? Ṣé gbé nìyẹn? Gbẹ́. Àgbẹ̀. Àgbẹ̀ tó roko tí kò gbin ọkà ní ohun. Ní ohun dá ikùn lóró. Ikùn lóró. Àgbẹ̀ tó roko tí kò gbin ọkà ní ohun dá ikùn lóró. Ṣé ó yé yín nǹkan tẹ́ sọ? Tẹ́ka. Kò yé mi. Ikùn. Ẹranko nikún. Mi ò mú tí mò ń sìn. Àgbẹ̀ tó roko tí ò gbin ọkà tó lóun dákún lóró. Ó dá ikùn lóró. Owó yẹn ò yé mi o. Àti parí ẹ̀. Dúró. Àgbẹ̀. Ó lọ bá mi yọ sàyẹn. Alátakò ẹni sùúrù. Olófòfò ni kì í ṣe alátakò. Àwọn takò mi ni ọkàn ń pa owó rẹ̀. Owó yín ti kó 1,50. Ìyẹn náà tó ṣe ọkọ̀ lọlé. Ó tó ṣe ọkọ̀. Ẹ fẹ́ ṣe ọkọ̀. Bẹ́ẹ̀ni. Ẹ fẹ́ ṣe. Ó tó wọkọ̀ lọlé. A máa ń ṣe ọkọ̀ ní lórí ẹ̀rọ alágbèéká. A máa ṣe kíní tẹ́ fẹ́ ń sọ yẹn. Ẹ gbọ́, ṣé wọ́n máa ń ṣe ọkọ̀ lórí alágbèéká ni? A máa ń ṣe tá a máa pè wọ́n wá. Ṣé ẹ ṣe ni àbí ẹ pè é? A ṣe àdẹ́ pè wá, àkọ́kọ́ ṣe ká tó pè wọ́n wá. Ṣé à ń ṣe ni? À ń ṣe ni. Ń gbọ́, Tóbi.
a ṣe àwa pè wọ́n a máa kọ́ ṣe ká tó pè wọ́n. ṣẹ́rí ó dàbí pé tẹ́ bá sọ pé ẹ fẹ́ ọ̀dà. ṣe nìyẹn. àwa Yorùbá a máa ń sọ nǹkan kó lè nítumọ̀ kó gún. ọ̀dà yẹn ẹ fẹ́ ra nǹkan ni. bẹ́ẹ̀ ni. ẹ bá ní mo fẹ́ ọ̀dà fún oúnjẹ. nǹkan tí èèyàn rí léèyàn ń rà. òun à ń jẹ kọ́lá ta o. kò ṣe mi lè sọ òyìnbó kí owó má lọlẹ̀ ni ẹ mọ̀ pé ọjà títà pín sọ́nà méjì nǹkan báyìí àti pé o ṣe nǹkan fún yàn. báwo lẹ ṣe máa sọ I want to order my ride. tẹ bá ń béèrè sí owó máa lọlẹ̀. rárá à ń fọ̀rọ̀ wérọ̀ báwo lẹ ṣe máa sọ yẹ pé I want to order my ride or I want to book my ride. mo fẹ́ pe ọkọ̀ ni. kí lẹ wá ń pọ́n látàárọ̀. ṣe sọ pé mo fẹ́ ṣe ọkọ̀. mo máa kọ́kọ́ tẹ̀ títẹ̀ yẹn ni ṣíṣe tó bá wá ti fún mi ní ẹni tó máa wà mí ni mo ṣẹ̀ máa wá pe ẹni tó máa wà mí. Are you sure? bẹ́ẹ̀ ni. Okay, my God. owó yẹn sọ pé àgbẹ̀ tó roko tí ò gbìn ọkà tó lòun dákún lóró ó lọ sóko ó gbìn nǹkan kan ó wá ní ẹranko tó máa ń jẹ nǹkan tí ló fẹ́ dá lóró. Ta ló ń dá lóró? ara ẹ̀ ni ó dára ẹ̀ lóró ni. bábí yóò dànù. ẹ gbà béèrè yẹn mo kàn bá yín ṣàlàyé ẹ ní ẹ pẹ̀lẹ́ ẹ fún wọn ní ìbéèrè kejì. ẹ parí ẹ fún mi kí n kọ́ ẹ̀kọ́. mo ti parí ẹ. kí lẹ parí ẹ ó dára ẹ lóró. ara ẹ ló dá lóró. ṣé nǹkan ni mo sọ ni. èmi ni mo sọ fún yín. ẹ̀yin ẹlẹ́rìí mi àṣọ mo ní ó dára ẹ lóró ni. rárá ẹ ti ṣí ìkídó mo wá ní kí bá yín yọ̀nà náà ẹ ní. ẹ pẹ̀lẹ́. ẹ ṣe. ìbéèrè kelòó nìyẹn ṣe é pé mò ń fojú fo nǹkan fún yín ẹyẹ wo. ẹ tún fojú fo ilé ẹjọ́. eléyìí 471. eléyìí gidi gan. kí ni 400. ìgbà méjì. irinwó. irinwó kì í ṣe erinwó. irinwó 400. tó bá jẹ́ 420 ó máa jẹ́ okòó ní 20. ogún lọkọ àwà. ìkànnì méjèèjì. okòó-lé-nírínwó 420. 440 ogójì-lé-nírínwó ṣùgbọ́n àwa máa sọ pé òjì-lé-nírínwó a máa yọ òjì ogójì ní ṣùgbọ́n òjì-lé-nírínwó. 460 ọ̀tà-lé-nírínwó ọgọ́ta-lé-ní-irínwó. 480 ọ̀rìn-lé-nírínwó ọgọ́rin-lé-nírínwó. ẹ wá lè kà sẹ́yìn àbí kẹ́ kà síwájú. ó yá kí ni 471. ọgọ́ta-lé-nírínwó àti ẹyọkan. ọ̀tà-lé-nírínwó ni 460 o ẹ ń lọ sí 471 o. àádọ́rin lé-nírínwó àti kan. 481 nìyẹn. ẹ jẹ́ kó dín. ok àádọ́rin. ok ẹ pẹ̀lẹ́. àádọ́rin. ó ti wèrè bọ́ ó yá. àádọ́rin dín. ọ̀rìnlénírínwó dín mẹ́sàn-án. ọ̀rìnlélẹ́rìnwó dín mẹ́sàn-án. mo ti sọ sá. I'm your side. mo ti sọ. abẹ́rẹ́ gọ́mọ lọ́wọ́. ṣé abẹ́rẹ́ ni àbí ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ nù. ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe. owó yín ti kú ti fẹ́ o. ó ti rù. ṣùgbọ́n ó sì kí síbẹ̀. orí
ẹ pẹ̀lẹ́. mo fẹ́ pè é ní kíní ẹ̀ àyálò ni mi wá tí mọ̀ bóyá àyálò ni nǹkan tí mo fẹ́ sọ. Ó yá, kí ni ìbéèrè yín? Kí ni Yorùbá ń pè ní Ọ̀rúnlà? Ọ̀rúnlà, Ọ̀rúnlà. Dòmímí lẹ ní Ọ̀rúnlà yẹn o. Ọ̀rúnlà. Ọ̀rúnlà. Ẹ bẹ́ la ọrùn sí méjì. Dòmímí. O. Ọ̀rúnlá. Ọ̀rúnlá. Kí ni Ọ̀rúnlá? Ọ̀rúnlá. Ọ̀rúnlá, ètò ìṣe Ọ̀rúnlá. Ọ̀run wo ló là? Ọrùn èèyàn lè là ṣá, àbí? Nǹkan tó dáa ni ọrùn èèyàn lè là. Gbogbo kì í ṣe ọ̀run kí lẹ̀ ń pè. Ó yá. Ẹ jọ̀ọ́ olóòtú ẹ tún bá ń tún pè. Ọ̀rúnlá. Ọ̀rúnlá. Báwo ni fẹ́ dáhùn ìbéèrè tí mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó jẹ́? Bá mi yọ. Ẹ pẹ̀lẹ́. Ọ̀rúnlá. Ilá. Ẹ mọ ilá? Tá a máa ń jẹ. Ilá tá a máa ń jẹ. Ilá ló ń pè fún àwa. Ọ̀rúnlá ni ọbẹ̀ tí a fi ilá gbígbẹ sè. Ilá àsèpọ̀. Ẹ̀bá àsèpọ̀. Àṣà. Ilá gbígbẹ la máa fi ń sè. Owó sì kì í síbẹ̀, ẹ ti ní 20,000. Ẹ ṣé sà. Bá mi yọ sàárẹ̀. Mi ì ní dúpẹ́ mọ́. Tí máa fi kúrò mi ì ní dúpẹ́. Ẹni aṣelóore tí ò dúpẹ́, kí ni Yorùbá pè? Láyé àtijọ́ ni. Ó dà. Láyé àtijọ́ dàbí ọlọ́ṣà kò sọ ọlọ́ṣà mọ́. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ mo ìbéèrè kèlò mo máa wò ó. Ẹ jẹ́ ń wò ó. Ẹ ti fọwọ́ bò ó. 344. Ó dà kákọ̀ máa. Ó yá, kí ni 344 kí n kàn rò? Olóòtú ẹ̀yin. Mi ò ní yọ lówó yín. Kí ni 344? Kí ni 300? Kí n sọ tòótọ́, mi ò mọ̀. Ọ̀ọ́dúnrún. Ọ̀ọ́dúnrún. Òjìlélọ́ọ̀ọ́dúnrún lé mẹ́rin. Òjìlélọ́ọ̀ọ́dúnrún lé mẹ́rin. Ó yẹ kí n mú nǹkan tí màá máa fi kọ́ṣẹ́ wá síbí. Jọ bá mi wá ìwé, bá mi fún wọn ní nǹkan tó máa fi kọ̀ọ̀kan. Ó yẹ ṣe lè máa kọ̀ọ̀kan. Tuntun ni kò mú wá fún wọn. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Ìgbé. Ẹ ti fẹ́ pa lẹ́kún. Má sunkún o. Ìgbé ni. Ìgbẹ́. Ìgbẹ́ Ọ̀ṣùmàrè. Òṣùmàrè. Ìgbẹ́ Ọ̀ṣùmàrè. Kí ni ìgbẹ́ Ọ̀ṣùmàrè? Ṣé ẹ ti gbọ́ rí? Mo ti gbọ́ Òṣùmàrè rí. Kí ni Òṣùmàrè? Mo fẹ́ rántí. Ẹ sọ. Ẹ pẹ̀lẹ́. Onídàá kí n wá bí kí àwọn ọmọ àti àwórí mi kọ́ rí pé bàbá wọn gba odò wálé. Ẹ wò, ṣé ní nǹkan tẹ́ máa fi kọ̀ọ̀kan ṣá? Rárá sà. Bá mi yọ sàárẹ̀. Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Tẹ́ bá ti dé 10,000, tẹ́ sì ní àwọn ìbéèrè sílẹ̀, ẹ lè máa lọ pẹ̀lú 10,000 kẹ́ máa lọlé. Ṣùgbọ́n tẹ́ bá sì tún fẹ́ dáhùn àwọn ìbéèrè, owó yín á tún máa padà lọ sókè. Ẹ ṣé, kó má dàbẹ̀ ní pé mi ò rí nǹkan fi jíṣẹ́ nílé. A dúpẹ́. Kẹ́ lè fi kọ̀ọ̀kan níbí. Mo nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe orúkọ ilé ẹ̀kọ́. Kò sí tákàdá. Mo rántí yẹn, máa rántí ó máa wá. Ẹ bá mi bá wọn wá tákàdá. Ó dà pé mo ní síbì kan. Kí ni ìgbẹ́ Òṣùmàrè? Kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n mo mọ̀ gbé. Má mọ̀ gbé. Mo mọ̀ gbé. Kí ni? Ọba ní ìgbẹ́ lówó wà. Ìgbẹ́ lówó wà. Inú oko. Inú oko. Lówó wà. Ibi tẹ́yìn rò gbẹ́ sí nìyẹn. Ó dáa náà. Ibi tó dáa lẹ́rù sí yẹn. Ẹ jẹ́ kẹ́ lè rí nǹkan máa kọ sílẹ̀ nìyẹn. Wọ́n ti fẹ́ bá yín lo ilé ìtàn. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé olóòtú.
kí lẹ fẹ́ kọ. ẹ tún rán mi ní etí. ìgbẹ́ Òṣùmàrè. Rárá òǹkà yìí. òǹkà yẹn ní ọ̀ọ́dúnrún ní 300. ọ̀ọ́dúnrún ok. Mami ok. ọ̀ọ́dúnrún. ẹ dúró okòólélọ́ọ̀ọ́dúnrún ní 320 òjìlélọ́ọ̀ọ́dúnrún 340 344 máa jẹ́ òjìlélọ́ọ̀ọ́dúnrún lé mẹ́rin 344. ó yá kí ni nǹkan tí ó ń jẹ́ ìgbẹ́ Òṣùmàrè. ẹ sọ fún mi alátakò tí yọ. ẹ pẹ̀lẹ́ ìgbẹ́ Òṣùmàrè nǹkan tó ṣọ̀wọ́n lọ́pọ̀lọpọ̀ bó lẹ ti fẹ́ rí ìgbẹ́ Òṣùmàrè. nǹkan tó bá rí eléyìí nǹkan tẹ́ bèrè lọ́wọ́ mi ìgbẹ́ Òṣùmàrè ni Ọlọ́run mi ò fọ́ bí mo ṣe lè. nǹkan tó ṣe pé bíi pé kò lè ṣe é rí tó ṣọ̀wọ́n ní ìgbẹ́ Òṣùmàrè. ẹ pẹ̀lẹ́ ṣe rí o ibi tẹ́ wà yìí ẹ wò béèrè tẹ́ mú o ibi tẹ́ wà yìí ẹ lè sọ pé mò ń lọ. ẹ ṣe àdúpẹ́. àbí ilé ya ilé ya mo káwọ́ sókè. ẹ káwọ́ sókè. ilé ya ẹ gbà béèrè yín. ẹ mọ̀ béèrè tí wọ́n ẹ mọ̀. ǹjẹ́ kò sọ èdè yìí sí wa dáadáa lẹ́kọ̀ọ́. kí ni Yorùbá ń pè ní òréré. òréré ó jọ ọjọ́ inú ọ̀sẹ̀. ẹ máa lọlé ẹ máa lọlé ẹ ti gbọ́ ìgbà ò lọ bí òréré. ìgbà ò lọ bí òréré. kí wá ní kí ni òréré. òréré máa túmọ̀ nínú òwe tẹ́ pa ẹ. A jẹ́ ìgbà ò lọ bí òréré kò lọ títí láéláé. kò lọ títí láéláé. ẹ fi kún wò mí. aláìlópin nǹkan tó ń lọ òréré ni nǹkan tó ń lọ. ṣé ẹ fẹ́ tẹ̀síwájú. tí n bá wá ṣì ń kọ́. báyìí mo máa fún yín lélẹ́yìí ẹ ti lọ sí 15,000 nísinsìnyí. ok. bámi yọ ókè. rárá alátakò. orí ìyẹn ló ṣì wà ibi tẹ́ wà nìyẹn. kí n tún dọ́kan wò sí. ṣé fẹ́ dọ́kan wò sí àbí ẹ fẹ́ máa lọ. tí n bá ṣì ń kọ́. owó yín lọ nìyẹn o. rárá pààyàn rẹ kí ló ṣé ò ń ṣe mí ni. ó yá ṣé fẹ́ máa lọ àbí ẹ fẹ́ dọ́kan wò ṣé rí bẹ́ẹ̀ ṣe ẹ̀kan yẹn rò pé ẹ lè ṣe. èmi fẹ́ràn kí n jọra mi kí n. láti ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan èèyàn tó ṣubú ṣó yẹ kó tún máa bẹ̀rù pé òun fẹ́ jábọ́. màá dán kan wò sí ẹ bá yọ òǹkà kúrò ńbẹ̀. ó dáa. ẹ ń yọ èyí tó le fún mi. jẹ́ kán fọwọ́ ara wọn ṣera wọn. ilé ìlú fẹ́. ìbéèrè tẹ́ ti dáhùn nìyẹn. mo lè tún dáhùn mi ìdá kankan lóhùn rẹ mo lè tún dáhùn báyìí mo ṣí gbogbo ẹ. bàtì ẹ. èyí kò tó bá ń ṣe ní ká. bá mi yọ bọ̀tì yẹn. ṣàṣọ bẹ́ẹ̀ ni. bàtì mo ṣí gbogbo ẹ ẹ dúró bá mi yọ náà. máa gba ilé. owó yá wa lọ sókè tẹ́ bá ṣí ẹ ní mú kankan lọ. jẹ́ kí wo. yàtọ̀ sí aláǹgbá kí tún ni Yorùbá ń pè ní. lizard kí ni. aláǹgbá tó bẹ́ látorí ìrókò tó mi rí ẹ̀ sókè tó ní yáyàyà. I salute myself. Mo rí yẹn. Mi mọ̀. Tẹ́ni kankan ò bá yín mi. Màá yínra mi. Kí ni yàtọ̀ sí aláǹgbá kí ni Yorùbá ń pè lizard? Nǹkan tí mo túmọ̀ tán pé kò ń ṣe lédè Yorùbá. Èdè kí ni? Ẹ sọ lédè tán pé yẹn. Ṣé òun náà pè ní aláyànbẹ̀rẹ̀?
nísìn owó wa lọ tán aláàmù. mi ì lè gbà lórí mi ì gbọ́ rí. aláàmù lẹ́gbẹ̀ẹ́ ògiri ẹ tí gbọ́ rí ẹ tí gbọ́ aláàmù. àgámà lèmi fẹ́ sọ ọkọ̀ máa ń pa alágbà ní àgámà ẹ dẹ̀ pa fèrèsé tán. fèrèsé àbí kí ló fèrèsé ni wíńdò. bámi yá ogun sí ọ̀dọ́ fẹ́ yọ. ẹ yọ máa sọ òyìnbó ń sìn. ẹ dúró kí ni wọ́n kọ́ ẹ wò a fẹ́ fún yín ní àwọn kìdí ẹ ti ní ìyẹn ẹ fi lè sí. èmi á fi ṣàdúgbò ń sìn kò sí abẹ́ máa yọ nǹkan tá a fi mú tí ẹ ṣe sá àdúgbò ẹ sá ẹ ṣe sá ọlọ́ ṣe máa dúpẹ́ nìyẹn sáré kó bá mi mi ò gbẹ̀kọ́ ní sìn. ẹ máa fi lè sí náà. ẹ ṣe sá. ẹ bá mi fún wọn lẹ́yọ̀kan sí fún ìyàwó wọn wọn á fún yín lẹ́yọ̀kan ilé ìsìn fún ìyàwó yín ẹ fi ṣàyẹ̀lẹ̀ ẹ jọ. ẹ ṣe olóòtú. ẹ ṣe olóòtú. a máa ń pè é. ẹ ṣe olóòtú. ẹ gbà. ẹ ṣe olóòtú. owó mi sì jẹ́ tèmi. à ń retí èèyàn tó máa jẹ owó yìí sìn kò sí gbogbo yín lẹ́yìn ẹ ṣe gan ni a dúpẹ́ lọ́wọ́ yín fún ètò yìí tẹ́tú bá wa kópa báyìí tí ẹ bá fẹ́ kópa lórí ètò yìí àbí ẹ fẹ́ gbọ́wọ́ wa àbí ẹ fẹ́ ṣe móríwú àbí móríyá míì fún wa ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí ẹ ṣe gan ni ìbádòwòpọ̀ yín ṣe pàtàkì sí wa ẹ ṣe gan ni kó tó dìgbà míì ire o. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Máa sẹ́yìn bó, má ṣe sẹ́yìn bó. Ká lè jọ máa lò.